tún ti dé o. àfi kì í wọjà káráyé màmọ́ igbó kì í dí kí a má mọ̀ roko. mo ṣe bàrẹ́ olúọ̀run o. ọba ńlá àlejò tí ń wá ń tó nílé ó jẹ́ ẹkùn ọkọ̀ òkè ẹrù jẹjẹ létí òkun pupa. ọmọ bọ́lá ọmọ ayé bọ̀ o. ìwà ló ń ṣọjọ́ ìbí rẹ̀ lónìí kórìjẹ́ òpẹ́ láyé. ẹni bá ní òkú òun gangan ni ó fi ọ́ sílẹ̀ sáyé lọ. happy birthday to you o. ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ nínú ọlá àti nínú ìdẹ̀ra ọlọ́run. ọmọ bọ́lá àyà George bọ́rọ̀kọ́tọ́ bí ọ̀ká obìnrin rọ̀ gbọ́dọ̀. ọmọ dára bí egbin dára mo dùwẹ̀ lódò òdòdó ọkùnrin yọwọ́ ọṣẹ wọn wá ń pé awẹ́lẹ́wà ọṣẹ tèmi ni ó gbà. ẹni ọkùnrin kò lọ́nà tó mú gbé bọnu tó ní bẹ́lẹ̀ yóò bá jáyẹ ẹni a sì jálè ẹni. ọmọ bọ́lá o ṣebí ìlú àkótódò nípínlẹ̀ Ondo nílé bàbá tó bí ọlọ́mọ. Ondo egimogun ọmọ amúlà méjì sójú ṣẹyẹ. Ondo bẹ́ẹ̀ pẹ̀yìn òní jájá mọ́ ọ̀jájá lèmi ò máa pè yín bọ́dọ̀la. èjì nígbè ní ọ̀hún ará ìlàgbẹ̀dẹ ọmọ àwòrán túríran. Ondo kan ò gbọ́dọ̀ jẹ́wé ìran wọn ò sì gbọ́dọ̀ wá gbòǹgbò ibẹ̀. alágbẹ̀dẹ kan kì í tẹ́wọ́ gbowó wọ́n pè ń dálẹ̀ kí n mọ́ lọ ni. ìrẹ́mọ̀gùn ló ti ń bọ̀ bá mi mú sùn wá èmi náà ní bá ọmọ kọ́ wá lágbẹ̀dẹ. ọmọ ẹlẹ́wù wọ yí ọmọ ajífà gógó dẹ́mu mi. àṣẹ yìí tá a mọ̀ ọdún o. àṣẹ yìí tá a mọ̀ ọdún o. ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ lórílẹ̀ èèpẹ̀ àtiwá àtìdílé rẹ̀ ẹ ó jọ lólẹ̀ yìí pẹ́. báyé bá fẹ́ dojúkọ ẹ́ Èdùmàrè ayé wọn mọ́lẹ̀ biribiri. àrídùnnú ló jẹ́ o. àrídùnnú rẹ̀ ò ní dàrí bànújẹ́ lọ́lá bàbá mi. níwòyí ọdún tó ń bọ̀ òrè má ní gbàgbé ni bàbá mi ó ṣe fún ọ. àṣeyí ṣàmọ́dún o.